àtàìkú ti ṣe ìbálẹ̀ gbogbo ọ̀rọ̀. Táyé Kẹ́hìndé o èjìrẹ́ ògì lákì ọmọ ẹ̀dùn àgbọ̀nrín igi rétérété wíníwíní ní lójú orogún èjìwọ̀rọ̀ lójú mọ́dà ẹ̀ ẹ̀ṣọ́dún ọdún nìyí kórí jẹ́ ṣe tẹ̀mí sí i. Èjìrẹ́ ọ̀jà lè rí gbangba lójú olóko ní tìmù tí ó jẹ. Táyé Kẹ́hìndé ọmọ àṣàní àṣọdúnmọ́dún yìí ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún àṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò ẹ̀ṣọ́dún ọdún nìyí o. Lọ́lá ọlọ́run ọba lọ́lá olódù ọmọ àrè àṣeyí ṣàmọ́dún àṣeyíṣẹ́ mi o. Ẹ̀mọ̀jẹ́ wọn bá yín relé àwọn bàbá tó bí yín lọ́mọ Àtàndé àtàbẹ̀kẹ́ o. Jẹ́ wọn bá relé àwọn bàbá tó bí yín lọ́mọ ìyẹ̀rọ kíní ọmọ lọ́fà mọ́jọ́lé lálọ́mí. Táyé Kẹ́hìndé o mo lẹ́yìn lọ́mọ lọ́fà mọ́jọ́lé lálọ́mí ẹ̀yìn lọ́mọ àbísú jókòó. Ìjà kan tí wọ́n ń jà lọ́fà ńlẹ̀ bàbá yín lọ́jọ́ ọjọ́ sí. Mo lọ ṣojú ebè ó sì ṣojú iṣu. Ó ṣojú agùnmọ́tẹ̀ ó sì ṣojú agbélé yàrá àrá. Ó ṣojú àpò ìkági oko. Ẹ̀yin lọmọ búure láàrin. Ìkan ò gbọ́dọ̀ jù kan lé lálọ́mí o. Táyé Kẹ́hìndé ọmọ àṣàní. Mo ní kan ò gbọ́dọ̀ jù kan lé bàbá tó bí yín lọ́mọ. Bí kan bá ilé jù kan ìjà ní dálẹ̀ ńlẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ìyẹ̀rú ọ̀pẹ́ ọmọ lọ́fà mọ́jọ ẹkún ọdún ẹkún yèédún o. Táyé Kẹ́hìndé o ọmọ àṣàní ẹbẹ́yìn lọ́mọ Ìbàdàn mọ́jàmọ́jà tó ṣe bẹ́ẹ̀ kára wájú lẹ́rú ń jọ sí. Ẹ̀yin lọ́mọ ìlú Òjó ìlú Àjàyí ìlú Ògbórí ẹ̀fọ̀n sẹ́fì ìlàfìlà. Ẹ̀yin lọ́mọ gbọ́ sásá ogun mọ́sá ọmọ gbọ́ yáyá mọ́yá lọ́nà. Ìbàdàn oníbánisọ̀rọ̀ àìníran ni lọ sógun ìjàgbọ́rọ̀ sáníjà gbogbo Ìbàdàn. Táyé Kẹ́hìndé ọmọ àṣàní Ìbàdàn ní yín ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀gọ̀ láyé ń bí. Mo lẹ́yìn ọgàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀. Ìbàdàn oníbánisọ̀rọ̀ àìníran ni lọ sógun ìjàgbọ́rọ̀ sáníjà gbogbo Ìbàdàn. Mo ní kẹ́dùmarè ó sankú dẹ̀tì lórí gbogbo ọmọ ńlá yípo. Táyé Kẹ́hìndé lọ